Àjàrà. Afárá kúrú dákun sọ mí lé òjé. Kí ló tún wá fún àkàrà báyìí? Kí ló fa àkàrà báyìí kọ́ la sọ sí o? Gíléèsì nìkan rà láti jó ní láti yanra wa lálẹ́. Èyí tọrọ ọ̀mú wá, èyí kọ́bọ̀ ọ̀mú wá bá béèrè kò sí náà ni. Àjàrà, ìlàkì bó ṣe ń ṣe yìí. Mo ní o máa pè lálẹ́ yìí yàn mọ́ aláǹtọ́jú okó ni. Èmi èyí fẹ́ kéèyàn mọ làdà pé ọ̀rọ̀ èèyàn bá pa buké ni ẹ pa buké ìwé ni bọ̀dá tẹ́yìn dùn mí ò fẹ́ gbélé ọ̀jọ́ dá. Àwọn àpá yìí ní àlè à ń tọ́jú okó ni wọ́n máa pè é. Láàtọ̀ pé àbùsì náà. Ọlọ́run sọ pé ká mọ̀ sí sinna mọ́. Tó bá ń pè lálẹ́ yìí yàn kò sàpẹ́lẹ̀ àjọṣepọ̀ tí ń bẹ láàrin mi àti ẹ̀. Dákun àpọ́nlé tí wàá ní ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti jó ní ìtọkọ̀ mi ti kú lèmi àti ẹ ti ń ríra wa àti láti ń pàfẹ́ra wa sílé ọwá ni mọ́ pè lálẹ́ yìí yàn dákun kí ni ìbá tí wàá pè. Lóòótọ́ ilé fi ọ̀wọ́ ni. Láti ìgbà tọkọ rẹ sì ti kú èmi náà sì ti ń ṣe ìgbìyànjú bó ṣe tọ́ bó ṣe yẹ lérí rẹ náà má pè lálẹ́ yìí yàn mọ́ à ń tọ́jú okó ni. Láàtọ̀ pé àbùsì náà lọ́wọ́ ká mọ̀ sí sinna mọ́. Àwọn àfọwà tó kọ ọ̀rẹ́ mi. Wo lákùnrin gbogbo tó bá wù kọ́ pé sáàbẹ̀ mi ò kówó ebi ń pè mí àtọmọ mi ń bẹ́ ń ta. Iná ẹ̀ wá lówó lọ́wọ́ o àmọ́ èyí wálé àfa pẹ̀lú ẹkún kó tún lọ pẹ̀lú ẹkún ó rẹ́rìn jáde. Láàtọ̀ pé àbùsì náà. Àbá látẹ́kẹ̀rẹ̀ àbò ẹ wá. Ibi àdúrà tẹ lọ láàárọ̀ owó àdúrà bẹ̀rẹ̀ bá ń kó. Àwọn ọ̀pọ̀ làwọn àdúrà mi tó owó àdúrà yìí. So gbádùn ní kíní kàkàrà bà ní owó tó bá ti jówó ọmọ lékewé yẹn owó èèyàn náà ni. Àwa náà ṣe ewé ẹ̀ fáwọn àfa wa tá lọ bí àdúrà tá sì kó fún wọn àlùbáríkà láti ń gbà bá ń kówó sáwà yìí. Àwọn tó fẹ́ yọkù bá ń kówó sáwọn máa ń kówó mà ràǹbá owó tí ń ṣe gbọ́dọ̀ ká gbàgbàgbà. Àwọn ọ̀pọ̀ làwọn àdúrà fẹ́ rí mi. Ó fẹ́ rí mi. Bọ̀ wá. Àwọn ọ̀pọ̀ mọ̀lá ó mi lè mọ̀ kó fálẹ̀ yìí. Bẹ́ẹ̀ni sọ̀rùn ta ní pẹ́ lálẹ́ yìí yẹn à ń tọ́jú okó ni à ń tọ́jú okó. Àwọn ọ̀pọ̀ làwọn tó ti máa ń tọ́jú okó ni. Ṣé bí ìsìlámù ṣe kó ta ti máa tọ́jú okó ni? Lẹ́nu rẹ̀ karambà ní kí ni wọ́n mọ̀ nípa ìsìlámù kí ni wọ́n mọ̀ tí ìsìlámù sọ nípa kéèyàn máa tọ́jú okó nínú nǹkan téèyàn máa fi ń wojú rere Ọlọ́run ló wà kéèyàn máa tọ́jú okó. Àwọn ọ̀pọ̀ lè tọ́jú okó aláṣìírí ni. Lẹ́nu rẹ̀ ló ń pè lálásìírí tó bá wá pè bẹ́ẹ̀ náà lórí àtàsírí aláṣìírí àtàsírí tiwa náà kọ́lọ́ tá a máa bára gbogbo ẹ̀ kọ́lọ́ mọ̀ tó àṣírí ẹnì kankan Ọlọ́run fowó rẹ̀ bọ̀ àṣírí rẹ̀ wọ́n náà sì tún gba aládàá pé ó tọ́jú opó. Padà sínú àbí. lẹ́nu rẹ̀ sọ pé bẹ́ẹ̀ náà ló jókòó mẹ́rin ló ń ka kéwàbù sí karambà ní. You think say they wide? Things that you are doing. Ìbàbọ̀ òun jẹ́ òun tó ní dẹnu yìí. Ládàkẹ́ àbúzì náà. Ebi ti yà wọ́n ní wèrè. Ẹjọ́ bí láàjọ lọ́la. Ládàkẹ́ àbúzì náà. Má ro tí ẹ o. Dákun ẹ fílẹ̀ èmi náà ní irú rẹ̀ Amẹ́ríkà ni. Gbogbo ala ní wọn ọjọ́ wa rí nísìnyí tí mo ti fún ọ lówó òun nísìnyí dákun gbogbo nǹkan téèyàn máa fi ń para sí tó fi para sí o kọ́nà fi lè dá fèmí àti ẹ o. Gbàgbé sọ wá rí ọmọ ẹ̀pọ̀ gbogbo eléyìí tó ọ ṣe ìṣe tẹ́lẹ̀ kò jẹ́ kọ́ ọmọ yìí dáadáa mọ́ nísìnyí kúrò fún ara mi mímọ̀ sí ara àjàrà ọmọ òlàgbà ni wọn. Wọn àbá kékeré kọ́ yìí. Wọn ọmọ mi náà mọ̀ ń gbọ́ ibi. Kí ni àwọn àbá wàhálà àbá kékeré kí ní bàjá. Àlẹ́yà kò ní so yìí. Àbá ló ṣòfò ní. Àbá ló ṣàgbákò. Àlẹ́yà bẹ́ẹ̀ kun gàárẹ̀ mi. Ò lè fàlẹ́ yá mi bú mi kó dùn mí pé yá mi ò lálé. Àbá tẹ̀mí ló jọ mí lójú. Àbá mo jọ mí lójú. Àmọ́ ìdódò tàfà mi mọ́lẹ̀. Àbá ló ṣòfò ayé mi. Àbá ló ṣàgbákò. Ó ti tó kí ló dé tó báyìí. Sọ yí ọmọ yìí kò ní ẹ̀kọ́ nǹkan kò ní dábàá fà rẹ̀ gan. Ó lè máa ṣe pé fàfà rẹ̀ ká mọ̀ wò rẹ̀ sọ ma pé mi làfà rẹ̀. Èmi àmọ̀ ní kò kí nìkan tó ka yín pẹ̀lú pé àyìn làfà rẹ̀. Àbá kékeré kí ló ṣẹlẹ̀. Àwọn ọkùnrin ọmọ yìí ọmọ máa ń rí yín fi yín sì wà láyé tẹ́lẹ̀ máa ń rí yín fi yín dálé ìyá rẹ̀ sí pé ní alẹ́ yẹn fẹ́ sọ̀fù. Ó sì máa ṣe pé fàlẹ́ ìyá rẹ̀ àti bó yí ọ. Bó yí ọ. Oyé mi o. Ó yí ọ. Ó lè máa ṣe pé fàlẹ́ ìyá rẹ̀. Àbẹ̀rẹ̀ máa ṣòfò yìí. Wọ́n náà dákẹ́ oje òsì bọ́ọ̀bà kẹ́ sọ̀rọ̀. Ọmọ tó ń wò yìí kò ṣeé fagídí dádúró o dípò ọ̀fẹ́ sọ pé kó dákẹ́ ẹnu ẹ̀ kò ní gbọ́ o sọwárí kí ní burúkú tí ń bẹ ní ọrùn rẹ̀ yìí èèyàn mẹ́jọ ló kọ́ lójú ládùúgbò wa látàrí pé wọ́n fagídí dádúró nídìí ìjà náà ni bó ṣe wà ẹ́ kọ́ lọ́n bá wa rọ́ lọ́kàn nínú. Irú etí rẹ̀ wo ló wá lè di àtàní máa wò ó kó máa ṣépè fáfá ọmọ mi.
nígbà tí wọ́n ṣépè fápọ̀ ṣé kò ṣépè fálẹ̀ ìyá rẹ̀ náà ni. ta la fọ́ ọmọ. ìwọ náà là fọ́ ọmọ. tàwọn alálẹ̀ yọ ọmọ eléyìí. ó tọ́ mọ̀mọ́ ni orísun kan mọ̀mọ́ lè pè méjèèjì ń lọ. kí ni túmọ̀. kó jọ máa já wa nú jẹ. ṣé ti kí báwọn nísìn. ẹ wo ẹ ṣe sùúrù kí ló fà wàhálà yín gẹ́gẹ́. arákùnrin sàlámù àlékún. wa alaikum salamu. arákùnrin sẹ́ni tilẹ̀ tọ́ lọ́hùn táì pè jẹ́ irọ́ ibi mo jòkó sínú làwọn méjèèjì náà ń takùrọ̀sọ àmọ́ mo rò pé erémọdé àmọ́ pé àgbàlagbà tí wàá wà sí sẹ́rọ̀mọ̀ yìí olójẹ̀bi bẹ́ẹ̀ ni. bọ́ọ̀ yẹn ti ń bọ̀ ń ta àmọ́ ti ń bí inú bọ̀. tó dé àyín ló ní ń sunkún bí egbére ní tó fàjà wọn nù. ọ̀nà kí n kà báwọn sórí báwọn nísìnyí kí láwọn fẹ́ ṣe báyìí nísìnyí torí wọ́n ní inú eléyìí ọ̀rọ̀ àti tọ́lọ̀ bá tó tún nú. arákùnrin láì ní tá a ṣe ìgbó jẹ́ pé eléyìí ló jẹ̀bi ẹjẹ́ lẹ́yìn náà bù fún ìṣẹ́jú márùn-ún. ó yá bù. bàbá ẹ̀ má sọ̀rọ̀ kí ni dákẹ́. wọ́n ní o dákẹ́ ọgbọ́n wọn ní o bù fún ìṣẹ́jú márùn-ún o. Sọ́díyá tí wọ́n bú lọ. Alẹ́ ẹ̀rọ sọ̀fọ̀ ni. Alẹ́ ẹ̀rọ sọ̀fọ̀ ni sẹ́. Àkóyọ kó tó bá wà fà kékeré dúró kí ló dé tó lè bú bàbá rẹ̀. Bàbá rẹ̀ ti kú èmi ebú òkú ọ̀hún. Ìsì búyà rẹ̀. Ayọ̀pọ̀ lẹ́mi ebú obìnrin. Alẹ́ yá rẹ̀ gẹ́gẹ́ mo fẹ́ bù. Ẹ yá rẹ̀ gẹ́gẹ́ ọlọ́wọ́ ọmọ kékeré tó kọ́ mọ́bìnrin. Ó máa sọ̀fọ̀ ni. Àwọn kékeré kò yẹ kó tó bá hun. arákùnrin láì àsáyìn lálẹ́ yá rẹ ni. Rárá o. ìgbà ìsàlẹ̀ yá rẹ jóbu. Inú àwọn ẹni ọlọ́run máa ń bàjẹ́ ni táwọn ọmọ kéèké bá ń já. You go pay you. Alẹ́ yá rẹ̀ gẹ́gẹ́ ọlọ́wọ́ ọmọ kékeré tó kọ́ mọ́bìnrin. Ó máa sọ̀fọ̀ ni. Ọ̀dà àlè yá rẹ̀ ó dòwó tó gbà lọ́wọ́ rẹ padà.